mo wa lọsẹ ire gbogbo ọmọ Nigeria mo so fun yin lọsẹ ta lo lọlọrun ire ta je gbadun ta se faji eleyi to dun to ya payaski je gbadun ta se re lori owo to wa daada awon eyan jo mo ri gbogbo comment yin gbogbo ise yin lori Twitter eyin eyan mi mo gbadun yin mo fo fun yin o egbera tan o ọlọrun awon eyan jo ejo mo ri video video po rere comment orisirisi Facebook Instagram Loni, Sherry da ta mu wole. Gbogbo ipile Ondo, eyin ti wa Ondo State. Eyin lo kan loni, lose ta wa ile to koja lohun, awon ti wa lati ilu Eko, awa la fi side. Awa fo lati Eko, Apo Mbado, Apo Losun, odi ilu Ondo State. Iyen ni Akure Oloye Mekun ati Ondo fun re. Ibe lati pe Olorin to nse faaji fun wa. Wale Walata, koni baye. Emma ri wale walata wo dada. Mo nbo lori owo to wa, lori owo yen. Ese o. Thank you. Akin o. Eyin ti wa ta ajo se faaji ni ojo Abameta. Inu mi dun si yin lopolopo. Gbogbo comment gbogbo nte fun wa, ari o. Gbogbo nta bere lowo yin e bere si nju video to wo, awon eyan wo akilode. Enjo mo ri awon eyan awon takure njo awon ti badan njo awon te ko njo awon kan lati sele jesa bi sele nkan kan leko won kon sibe yama yama awon eyan won njo yati ibi te se faaji yen de leko sa ifa awon kan tu tag baba wa national ilu eko yen musiliu akisoya won tu gbogbo e in fact inu mi dun si yin lagbara olorun be se feran wa olorun a ma feran yin o be se nba wa se faaji yen lagbara olohun ibi ti intein na o je lere e ma worry gbogbo e ti wa le awon to ba ti win mo so fun yin last time pe to ba se win ta n gbe gba oroke ani ebun le ta ma fun awon eyan leni ma announce awon ti won ma jebun ma announce awon ti won gbe gba oroke awon ti won ba wa dasi ele ta mu ninu awon ti won send the video si wa boya ni gbogbo social media platform wa papata gbogbo e ni ma je ko ye yin bi leni inu mi dun si yin rekereke Olorun ba ngbo ada fun yin o be se nwo wa nle te nwo wa te nse faaji pelu wa lagbara Olorun faaji oni tolo dede yin o atuti de o ba se nde eleyi ta tun mu wa fun yin ni ojo Abameta toni on la tun wa nbi fun loni je ran yin leti pe hashtag ta nlo lati fi da si eto yin trophy
Tungba. Hashtag ita nlo Trophy Tungba. Boya lori Instagram ni. Boya lori Facebook ni. Boya lori Twitter ni. Boya lori ibi kibi to ba ti wu yin. E sha ma tag ye. Ke ma so Trophy Tungba. E ma da video yin. E je ka ma ri be se nba wa se faji yen. Eyin te ba mu nta nta gan e ti mo nta nta ti mo nso re gan daada. Eyin te mu nta nta te ba fe na soke lori video yin ko baje. E je ri yin. Ebun wa nle rabande. Lati ko je ka mo boya e nba wa kopa ninu nkan ta nse lojo toni. Mo so fun yin ni ose to koja pe Alhaji Wasil Ajibola Pasuma o se nbo. Alhaji Said Osupa o se nbo. Alhaji Tai Currency o ma Debisin Lubado o na nbo. Mo so fun yin daada olorin po ta ma gbe wa sugbon loni ibi ta ya si ipinle Ondo ni Akure Oloye Mekun ilu Ondo gangan lati lo mu omo yin eyan yin ara yin gangan wa eyin to Ondo mo kin kin o gbogbo eyin ti fe garage koni baje eyin ti campus gangan akiyin koni baje o gbogbo eyin ti Ondo Kingdom gangan Akure garage akiyin o gbogbo ona ka garage akiyin koni baje gbogbo ipinle Ondo patala akiyin dowo akiyin de Akure Oloye Mekun akiyin de ore gangan akiyin de Okiti Pupa ni lo Okiti Pupa akiyin o eyin jina katan koni baje gbogbo Okiti Pupa la ki papata akiyin de Mahin akiyin de Gbokoda akiyin pada gbogbo yin patala kini ipinle Ondo odo yin lati mu eyan to ma se faaji fun wa lose ti ita wa ni jo abameta tuni iyen wale walata ombo ma pe wole to ma fun wa faaji yen dada tinu yin ma dun sugbon mo fe so gogo fun yin eyin ti paso mo mo pe n gbo mi inu yin de ndun si mi esa ti paso ba fe korin to ba n korin de level kan ibi ti mo fe ran paso de ti paso ba fe ba engineer soro boya engineer pa engineer yen boya mic n han ni waju speaker iba wa si agan se ba e wa fun mi tun gba lowo eyin iba wa si oya e ju soke e ma obi paso se ma se o fe so fun over so for engineer pe mic e han ni o Emma the fine boy ni paso o ma like o ma show that Oke agba mugun yo Ori mo Adija kubura Atola wa yi Emi o ni ja O wa fe so fun engineer pe mic yan Bosh Engineer mi no S Engineer S so ti communicate o ti son to fe so e je ki Said Osupa ba engineer soro oya e fun mi ni lu o fe so fe engineer ni o seri ta won ba fe wo Trophy Tungba e ma kan si wa e ma ju gbogbo video ese yan wole e je ka ma ri bo se nlo eh eyin ti wa na ni
be se send mo tin ri gbogbo be se send e o tin wole sodo mi e je sare ki won seju kan gbogbo eyin ti wa awa bayi ola ni awa o lo church atawa muslimi pata aki gbogbo yin o koni baje fun lola laula wala ku hata ila ila koni baje fun gbogbo eyin elesi abalaye o lagbara olohun ewe a ma je o egbo a ma dawun mo fe ki awon ti wa to tin wole official papi richi video e wole aderi e o o ma lanfani ati gba nkan kan ma worry a je omo a kan si e dada official papi richi aki eke o koni baje mavisi imagery mavis abi mavisi lo si ko bi ko ti e wa fe ye wa gan o ma mo dori atokun ro mavisi imagery aki won na dada koni baje aki e dada o eyan ti wa oli ole international mo ki e dada koni baje o po nbi ti mo fe ma daruko yin bo awon meta yen nikan ni mo mu ni oni awon meta yen nikan ni mo mu inta ba de fun yin ma je ke mo laipe sugbon kin ti gbogbo e to ma happen ka to ma para wa lenin ka to ma se faji e je ki wale wa lata wa silekun ka jo ka se faji kinu wa dun dada ile ise international breweries akiyun amoyin mu npada bo e temi oya gbese ajo mayo tori pe yi o ni we Oh,
Ni mo se o agbaje lo la re
dẹ̀gbò orí ẹ̀ṣálẹ̀ kì í padà. Àyìnlá ọ̀lú ti gbàgbà láti ká. Kébé kú ara mi gbà ẹ́ ní mo ṣe ooo. Àtolúwayé wà sí ihò. Àkùnrin ìlédùn máa rè báyégún. Àwa tó ń bọ̀ lẹ́yìn lákàrà wájú. Ara wájú ò ní ìrẹ̀lẹ̀ o. Akọ fújì ńlá kí lọ́wọ́ lọ́wọ́. Akọ fújì ńlá lọ́wọ́ lọ́wọ́. Akọ fújì ńlá kí lọ́wọ́ lọ́wọ́. Akọ fújì ńlá lọ́wọ́ lọ́wọ́. Wọlé ìta láyọ̀ ọ̀rọ̀ ni. Thank you.
Wale
omo leiwe omo poli e bo wa yi le ri sa le pe wa wa e wa la da isa la o e lo nda kugo o ma se olohun oba e lo nda kugo o ma se olohun o e lo nda kugo o ma se olohun oba e lo nda kugo o ma se olohun o O ma se Olorun oba o e lo nda kugo o ma se Olorun o e lo nda kugo o ma se Olorun o e lo nda kugo o ma se Olorun o o tomo de ata lagba la le pe wa e wa la ta yi so wa ri gogo wa ji ri Oh, get down, get down, oh, get down,
Oh,
Je vais te faire un peu de temps.
ọrọ tó wà nílẹ̀ yìí ẹni bá lówó ọrọ tó wà nílẹ̀ yìí ẹni bá lówó ọrọ tó wà ẹni bá lówó ọrọ tó wà nílẹ̀ yìí ẹni bá lówó gbogbo ọrọ tó wà nílẹ̀ yìí ẹni bá lówó gbogbo ọrọ tó wà nílẹ̀ yìí ẹni bá lówó gbogbo ọrọ tó wà nílẹ̀ yìí ẹni bá lówó ọrọ gbogbo ọrọ tó wà nílẹ̀ yìí ẹni bá lówó ẹni bá lówó gbogbo ọrọ tó wà nílẹ̀ yìí ẹni bá lówó gbogbo ọrọ tó wà ẹni bá lówó ọrọ tó wà nílẹ̀ yìí ẹni bá lówó ṣàjọba ẹjọba ṣàjọba. Fatia, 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 Fatia,
fatia alalubarika kaje fatia alalubarika mi ta mo de ijo funu ya kada ma go agala ma go e padu je o ma de ijo funmi o ya malomado bibi malomado bibi malomado o ta e go ni ya boko agbege du ni o go lese agoye o ni o go lorun yo mari bai Instagram ti kun gbogbo Facebook ti kun biba Olorun oba ijo yen o le tan a ma jo lo ni wale wa lata lo wa lori eto loni gbogbo omo Nigeria ba se wa ba se se faji Olorun oba ngbo faji yen wonu akiyemi ara gan ajo awon takure nkiwa won ti send here awon towo nkiwa awon to sogbo nkiwa A plus shelter What is sending the message here? And last year I told you that you share plus live and direct lower pelu wa bayi. Olorun like gogo bi wa la ta se nse se yen. Miriam koni baje mo gogo live una wa nbe. E wa ba nkan ni kan fun A plus. Orin Anumori ba ade ori oki. Awon to sogbo ni yen o iseju kan ni o. A plus Anumori ba ade ori oki. A plus wo je kan ma bu e o. Ebu oso. A plus wo je kan ma bu e. Ebu oso. A plus ise mi mo se ade ori oki. O ti le bu bo. O mi ka gara pa mo. A plus o ba ti le bu bo. O mi ka gara. A plus omo lu abi o. Oh yes. Lagba to mo de se fe. CEO A plus yet ani e awon to sogbo ni e won ju nkan kan wole emi mo ni won ma ju eni mo fe fun awon eyan wa laye kan ma bo se ju wole kan ma da won lohun pada lese kese bo se inta tori won wa nbi ni e Miriam Moke dada koni baje awon eyan lati north na tin ba wa so lati kaduna kaduna na ti ju kini e wole awon ti kaduna tun mo wa live ba se wa e lati ipinle kaduna so emi wa mo ta fe ko fa awon awusa ba yo I call it my usala. And ya wale walata. Oh my god. Yeah, baby. Alaikiya, yeah. Alaikiya, yeah. Hello, sorry, Miriam. Alaikiya, yeah. Hello, sorry, Miriam.
ti ma ni ke ma da gbogbo yin lohun a le da yin lohun tan leni o won po nbe janti rere orisirisi na awon ti Twitter won ti ju gbogbo e le babi awon ti Instagram meji momo ni Instagram yen e je sare mo meji na nu Facebook papapa eh awon ti Facebook ikonu won ni ma mu iyen Temi Tayo Daniels awon ti Facebook ni yen eko lawon yen ti ju wole e gan ki won la re seju gan eyin je pisale ko ibe sha lorisu adam ori Temi Tayo oko lagba Daniel olode de eyo oluwo eyo agire pisale ko awa lo ni won Daniel je la lorise ti wa ibe no dade ade ori oba odiruga igaludara Daniel awon tego igani ade pa lori oba wa ri ni wanu are mu baba tunde omo ego ara ego ka jori se mu dele ma jo se wa mo banje o eh ka jo se wa mo banje o aye le baba o eyo tun I want to Twitter, Konibaje. Taiwo Adjose. Beje ngbe wole an kiyun Konibaje. Nip MMM. MMM wa lagbara oruko yin gagan Konibaje fun yin o. E ma pada die mo Olorun saanu yin. Hey, ele ni trophy tun gba to pera tan. Adegbero Adeniyi, God bless you. Konibaje fun yin. Hey, trophy laga. Oti alubarika, oti oniyan, igesalele. Okanrin abale o baba rin agbe yeye re ati leyin lukulukuru agbe olo o aye re ma da ni o a ma loyin ni o Esther Jesus ah Jesus eh koni ba je mo kinkin eleyin ni MC Sam we should be treating women wow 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 Olanshile Adewole koni ba je awon ti da wa mo gangan e seun focus omo nla Peter Akeyin ben je fais un trophy la gabi a koni baje o Mohammed Adesina Abdullahi aki eyin na hey won po gan o iye Oladami lare koni baje aki yin o oye niran tun ni Olaide Adekunle awon ti Abe Okuta koni baje Chiboy Gold lati hey worry their father worry koni baje fun gbogbo worry gbogbo Ena Johnson worry no dey carry last five months and I draw their father area won po nbe gan won po nbe bo mi o le ka tan mama pada sori e n pa asiko ba to mo fe ki olorin wa se faaji fun ade mo bo e file mo wale wa lata in ta n se yin la pe ni trophy tungba a dede n fi tungba segbe tungba to wa nbe o mi n pa fe se faaji fa awon eyan wa a fe se re daada baba n soro npa olorin nle yi eyan re wale walata awon eyan ma pe se k1 re ni eh te ba ni k1 ni ko baje na be ba sun ni k1 na ko ko tun baje to romo k1 na ni won awon ti ipinle ondo re in ton ko yen ni agbara wale walata enikan ti e so sinu be yen ni Facebook oni ti o ba silu pe se e le fi ohun wa si yen pe keyboard nikan lo ngbe yin mo wa fe keni yen mo pe ki n se ko ri be e kan ra coffee lu ohun yin nikan lasan lai si keyboard lai silu e kokko anu mori gba yen nikan kawo yan le mo pe ki se pe keyboard ni gbe yin wa lata anu mo ori gba ade ori oki ki se mi mo se ade ori oki anu mo ori gba ade ori oki o ti le kun mo won o bi kokoro pa mo se ri ko ti ti le kun mo won o mu kokoro so sapo olohun oba gbo gbogbo eyin ti lu ibadan kin o in ta fe se re gbogbo ilu ta wa n bara wa soro yi nkankan I ma so fun yin ma wa so ibe kan be e kan kilu yen iseju kan na ni gbogbo ta fe se papapa tori ti ma ni ma ki Nigeria ah a le ki won ton awon eyan po e ja bere lati ipinle Osun ipinle Omoluabi eh awon ti wa ni ipinle Osun won ni ibe ni won tin pon trophy lagabi a ko si bi ton tin pon trophy sugbon ile sa yen gangan o ni kan se pelu trophy lagabi a en ti wa ni ipinle Osun be se nwo wa yi e ma gbo mo so kini kan fun yin laye igba kan o ti pe gan o story ti mo ra fe so yin won ni aba lo bi igbeyawo igba ta de bi igbeyawo ta lo isa e ma gbo mi daada o ba se de bi igbeyawo yen bayi ba se wo be lo ti ba tan won ni o so ti mo
laye igba ti mo nso imo wa nbe o atemi atawon ara ile mi ati egbon ati iya wa won wa nbe ni awon eyan ba wa ba iya wa pe bo lo se ma je ko si oti mo ngba won wa ba iya wa pe ko so ti mo iya wa wa ba baba ati wa pe baba bo ni o won ni o ma si oti ti won mu ni ibi igbeyawo imo baba wa ni kini nte fe kin se fun yin bayi won bawo la se ri oti bayi sowo le fe fun yin abi kini oti sa la fe baba wa ba ran awa ati wale wa lata ati gugu awon eyan wa ta jo wa la ba ni ka lo bu omi wa omi na ni ka lo bu wa ba se tenon ni ya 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 o de lu badan ba se de badan odo ogun palade la ba bu omi agbe lo fun baba ngba baba bi omi baba ri pe idoti wa me odo okun gbalebu wa e da pada la ba tenon di lu eko la lo bomi okun ba se bomi okun de won ri pe iyo wa me won ni ka da pada la ba tenon ya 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 o di le fe ba se de le fe bayi awon ti le fe ti e welcome wa dada odo esimirin lo wa nbe ba se bu omi yen baba ni a da pada ibo lati wa fe ro mi ta ma bu wa won ni ka si wa omi lo ba se ku o nfe bayi lenu ona fe la tenon ya akan ri ilu yen oba ko ulesa si waju e ah ulesa ke ba se wole niyan esa ba se wo ona about ulesa la nri omi yen to lo la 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 salalu ba se lo bu omi niyan omi la lo bu ni lesa ni adugbo kan ton pe ni omi asoro ladies and gentlemen adugbo yen leni ibe ni won tin pon trophy la gabia omi ta lo bu fu igbeyawo njo kini ana omi ta so di oti whining ni jo yen o ti ye yin eyin te ja si omi ta so di oti whining laye igba yen oni trophy la gabia ele ta mu leni te ba de bi ta tin pon trophy yen e ri egbe be church kan wa nbe adua lo gidigan olorun ba ngbo wole wa lata ilu ta tin pon trophy yen lati fe bere e ba n ki awon ti le sa dada la ni iseju kan won le ka gba je sa wa le wa lata ki ma jobi to gbo kakara mi yen je sa oni di sa na ile le ro wa ti mu nuruko iso la ni wale omo lobi kan wo ro ti ni wo omo lobi kan wo ro ko ibanu eyi to ba fe te ni awo seru weni eyi ti o ba fe te ni awo sinu ngbo eran ko buruku ara mu nje o isola de bayo eyin ti le sa se ti ja si wale wala ta ti kin dada o ko ni baje fun yin ipinle osun niyan ibi ta ti mu niyan e ja lo silu ibadan ibadan nile oluyole gbogbo eyin ti lu ibadan pata ki lo nsele gangan e ja lo ipinle oyo ipinle omo lu abi na nibe na lodo baba wa kabiyesi ku baba yeye alase gbakeje osa e ja lo ipinle oyo e ba n ki won fun dada ni ipinle oyo landi bolu oro omo ati ba ogun ta meji baba ikuro aji se bi oyo la ori aji se bi oyo la ori oyo ni se bi baba ni kokon aji se bi ina bola yo mi ati ki oyo ati ki osun an lo si ilu eko eko aromi sa legbe legbe gbogbo eyin ti eko se ti mura le wale wala ta ma korin fun yin iseju kankan la ni e ma binu o ya fa agun sugun asiko wa lori eto o ye kan mo pe papapa la se gbogbo e to ratu bo sinu eto mi koni baje fun yin e ja se bayi lowo kan eyin ti eko isale ko ibe sa lori isu andam korisha e ma je fa agun iba olori eyin o ka bi foundation homo shodi mo fe iku danu mo fe ru danu a se ri danu atowo atomo ko ma ba mi gbe eyi ma go ma go eyi ma to ma to iya fu wa pe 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 to lokun iba amo lowo amo lese amo timo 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 le timo ri timo timo la la mo nja mo oju o ma segi orere akonja lage mo e ma sabuta omo e ma si lo laya obirin dugbe dugbe o ko ti du ibe ni gbe wa ese ma bo mo lugbe sedun le ba fa
atawo atogberi wa kon la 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 lo de tosugbo bi awo ba yoju ogberi ma kon gberi lese emi asasa wini wini asasa wini wini e won ba le ro woyo woyo egun le ni bi bi se ni an pa loju afi le ni bi bi se ni ati laya bomba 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 se n ba fi mic le fun wale wala ta o daro la ga to ku mi olohun ba ngbo eyin te ko mu kin dada o aki gbogbo yin dada nilu eko arumi sale gbelegbe ipile ogun la fe lo bayi eyin togun state gbogbo abe okuta gbogbo kuto gbogbo lafen wa gbogbo adatan eyin ti wa dada ni salam kaula gbogbo eyin ti wa labe okuta aki yin ohun gbogbo ti pan seke eja kin dada labe okuta eja kin dada ni ipile ogun eyin togun o ye gba sibe ire o ire la o mari ire o ibe kan lokuta fe ya sin gbogbo ilu ta ti lo ibe na ni ipele ti won pe ni fountain of knowledge odo awon omowe odo awon professor odo awon academicians ilu yen dada ekiti kete eyin te kiti se wa nbe soya eja fun yin je lori owo to wa gbogbo eyin ti faju ipak eyin to ke sha gbogbo eyin ti bashiri eyin ti fayose market gbogbo eyin ti kere se wa nbe eja se faji dada gbogbo eyin tade bayo eja se faji dada oya ekiti lokan eye ekiti kete ati ri un kari wa o ekiti kete ekiti jade jado ekiti kete ati ri un kari wa o ekiti kete ekiti jade jado ekiti kete ati ri un kari wa o ekiti kete le omo ilu ekiti okun ni wa a o yara wa yara omo ilu ekiti o jajara mo se mo yara mo eyin ti ilu ekiti yara omo ilu ekiti jeje nu mi se mo yara mo laye laye yara omo ilu ekiti eyin omo ekiti jajara mi se mo yara omo ilu ekiti jeje nu mi se won o yara won yara omo ilu ekiti jeje nu mi se won o yara won won si mi ngbere papo pe awon tondo nko ibi ti olorin gangan ti wa ko mi wa mo bi ta fe lo ni pele ondo eyin tondo se wa nbe eyin tondo se wa nbe eja ki nada lokiti pupa eja ki n dada lore eja ki n gbogbo owo eja ki n gbogbo kare akoko gbogbo oka akoko gbogbo oba akoko eja ki n dada gbogbo eyin ti wa ni ipele ondo oya ondo lokan lowo lowo ta wa ifile esi esi o fegi esi lu ya lomo ondo oyede esi esi o fegi esi lu ya lomo ondo oyede esi esi o yegi esi lu ya lomo de mi o oyede esi esi o yegi esi lu ya lomo odo o wa ya mo ki lo le ma je no wuro titi de le ire omo re o ma je na le o
ese gan o wa keyo kan ta fe se ngba ti mo ri tweet enikan lekan o gbe wole pe ki lori se awon omo ibo si ni gbogbo ilu te ndaruko eni gbogbo eyin omo ti wa laarin oke lohun yen lati ile ibo e ma binu e je nfi towo towo kiyin make I just say we greet you now, all our Igbos, either in Osun State, in Ekiti State, in Ondo State, in Oyo State, in Lagos State, everywhere, Ogun State, Kedu Kodi, now I say all them to you, cha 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 Igbo Kwenu, cha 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 Igbo Kwenu, cha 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 Igbo Kwenu. Oye no ye ja kweni mongo, ja kweni mongo. Oye no ye ga kweni mongo, ga kweni mongo. Zuko ga seni ninde, ga kweni ninde. Zuko ga seni ninde, ga kweni ninde. Oya ti, from it mongo. Ni mo se lo sile Ibo are bandi. Ade wa le o ni fuji o. Oye no ye bu ye Ibo wa. From it wa, a ma se fani. Ka ma bi fani da ara wa laraya. Ade wa le o ni fuji o. Zuku go se ni ni le. Zuku go se ni ni. Ilu ese oto Ibadan ero e ma se gbogbo state mo ti represent e ma sharing to sele ni pe order e je fun yin lanfani kan yen Ibadan nile oluyole ti brother mi ore mi olorin nla olorin oba oba fun re eyan pataki to ba ma ko iyen to wa lati bi oni emi Ibadan ma je ma oh Ibadan ni mi na se man ki mi la je gbin je ikarahun sugbon ti n ba fe je pe ki se bi ti so wewe e ja fi oku le olorun sanu eyan e ba n ki Ibadan dada la ni seju ko papa pa ni o Ibadan awa la la ni wo lo lorin ilu awon afani ah aba ni a ma lo lorin ba ilu awon afani lorin abe gbo gbogbo eyin afa gbogbo eyin jema edakun edakun se ma bo lorin fa be gbo gbogbo eyin jema ani eni so ni lorin eni so ni lorin ilori afa je eni so ni lorin ko bi so pe Gere ofi mi le orogun Ale ni pe mo gere ofi mi le orosa Ki to tokun to sade o ba be lo ni Ala go lowo o be ni je bu ode o Muhammad o pe ri ji ni wa ju orun o ba o su pa o pe kari aye O ba je be eni o fe ro mi yo da ya yo do Mole lese kon jato jato ni o ma bo Eh Esi ni de lori o eh Esi ni de lori o na Ni lori a fo ja esi ni de lori Esi ni de lori o eh Esi ni de lori o na Ni lori a fo ja esi ni de lori Eh orin la n kole ni orin de orin balẹ bi
faji eni lagbara o eyin te nwo awon kan ti ma binu bayi pe won ti pelu ton awon kan ti ma fa pa janu bayi le pe ilu temi nko o da ilu wo gan la ti wa ki wa igan ijebu eyin ara ijebu aki ewe so aki yin o ikale iyen ni pele ondo aki yin o osogbo sele ru agbo agbara agbo losun fi nwe more kido e je se bayi sele ru agbo agbara agbo sele ru agbo agbara agbo losun fi nwe more kido kido losun fi nwe more kido kido awon eyan wo wa nle pe kilo sele gan se ni pelu mi ni e sa ta ba ni ka pe gogo olu ani ko mi loni e ma je a lo gogo be se ri ose to nbo tun nbo ta tun ma e wo bi sa mo so fun yin ko le je paso la ma gbe wa en a ni so yin ta gbe wa fun yin njo eto gan la kan rede so pe iba wa si de o osupa de o k1 the ultimate de o arole k1 kan re bayi k1 de o king sunny ade de o orisirisi la ma ko wa fun yin mo so fun yin eyan sa ma ju si wa lori hashtag yen trophy tungba ile ise trophy lagabia international beauty plc awa lo pe to ile le pe ka ma se faji feyin ti wa nle eyin te wa nle e mu yawo yin mora e mo mo yin mora e mu gbogbo ile yin mora e jojo ayo ijo ayo gangan lo wa fun afi ke ma jo ke ma yo ni ibanuje osi loro wa en to ba ti mu trophy ki ri banuje e je ka ma se faji yen lori trophy lagabia honorable ele to gbera tan to gbayi to gbe koni baje e je nfun won tori wahala won po won tin ranjumo won tin send e si mi pe to ba kiwa a ni gba e je nfun won bebe tori pe dandan ni alati se ntan fe awon na mu trophy lagabia e je lo sodo won lodo won awon eyan ti wa awon ara ile wa awon ore wa awon ebi wa gangan ti wa gangan logo won so ogbo mo jungun e je ki won seju kan papapa Ogo mo so laun lo isola o Ilu son ogulala mi son Iyen lo gbo mo so o Isola de mi wala tan de wale Eja lo so gbo mo so wale wala tan ilu son Itidi tinije Ilu son Ti wa lọ mo so gbogbo ilaki e ma ku aduru wo ti fa bi tun gba lo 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 e ti gbogbo mo so gbogbo ilaki ilu so ba kona ilu lere pa ibo ni baba gba o e ti gbogbo mo so gbogbo ilaki ai bi an de mi so na o Love it to go lo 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 I dey and dey be slow Awa yo ba leke sha lojo aye wa gogo Awa jo asigbe ile se trophy
Eh ah le te ban gbadun wa lata e ban padewo fun le daada o e ban fun lata wo daada wale wa lata olorin oba lati ipele ondo lo ti wole ondo laya si lojo toni sugbon kini kan ni awon omo ilu ile ife ti wa nfun mi ni message won ju si mi lato npe ati ki baba wa laafin pe ki lo nsele ife oye ife o ndaye nibi tojumo tin mo wa lodo baba wa jigbene bi ati akun osumo le sumeni okumo losukumo lata ilu baba wa o jaja keji His Imperial Majesty, Oba Adeyeye, any itan, Ogunwusi, or Jaja Keji ti lefe, Eja ki bo ti lu lefe, awon mo oye you wanting jupe, bros, what's happen now? Our boys, they greet you, mon kye yi na, emba wa mon trophy la gabia, beshen ju message ye, on lanri, konimba ye, eh ti lefe, aki yin da, articulate ife, ever dynamic ife, Africa's most beautiful campus, cultures, vigilance, progressive, A luta against all oppression, forward ever, backward never, for learning and culture, sports and struggles. Great effect. There is only one great effect in the universe. Another one is a counterfeit. Moki yo, to go ahead to Bafemi Aolo. Thank you. See what? I'll re-message you. Eja kile efe. Larry, she you come. Oya, ife oye. Maremia, jan show. Maremia, jan show. Owo to fumi. Je ki wale wala ta lo da to mi de leyin seju melo kan ngba ba tu to time a tu pe wole le kan si hashtag ye trophy tungba e ma ju message yen e ma ju si wa te ba tin ju si wa a ma han a ma kin gbogbo eyin ti wa te ki mori gbogbo message yin o tin yo si wa lokan mori gbogbo e bo se nwole lati ile agbara eyin ti osogbo gbogbo eyin ti old garage mo kin eyin ti di law ko ni baje mo yin gbogbo e mo kin le kokan eyin ta kure mo kin ile se trophy king dada a se yin pele be se nferan wa in ta fe na ni e ka jo ma se papo be n send the feedback yin awa na je mo pe e n ba wa se e n wo wa inu wa n dun sin a jo se faji yen e wo bi sir a fe se nkankan a pada bo e ja lo ku lowo ja de ngba ba de a wa pada yo sin e sir a n bo lori owo yen ko ni baje ti mo ba so pe honorable trophy ki le ma wi wa gba yi Asiko to lati fun pe fun ni Igba ti de fa won to da mo Baba yo ni trophy na pe ba yi Mr. Tope Baba yi Ade Olu Baba yi Mr. Deli Baba yi Baba Sodiq Baba yi Please help me to pick my pants style in place. There is pandemic outside. Thank you. E ka bo pada lati e ka polowo oja. Eyin ti wa ko ni baje. Olorun ma ngbo faji eni dun. Emi gan padu e funra mi tori mo jo. Gbogbo ibadi lo nro mi bayi ko lo nsanu eyan. Sugbon bo se ma je ni e. Ile ise trophy lagabe atori ti la se wa nbi. A nronu pe ki la le fun yin ba se wa nle. Ko si faji ngboro a le se faji nta a le lo gba tori COVID-19 tori asiko ta wa yi sugbon aronu nkankan bawo la se ma kan se yin te ma wa mu trophy ohun la se gbele kale ko ni ba je nkan si ikan wa ti mo fe so fun yin awon kan wa ti ma daruko won o le je tose yi o le je ose to nbo e je ebun dandan ni ke je ebun tori nta fe ke se e ti se te wa lorun
a ko fe ke pe bi meji si meta ki won announce oruko yin ka wa so fun yin pe ebun yin re bo mo mo pe nta fun yin nti o jo yin loju daada ni e ja se bayi pa ti ma so pe honorable trophy gbogbo eyan nile e ma so pe wa gba yi eyin te ma gba yi e je jo se faji yi lowo lowo ta wa honorable trophy e je gbe wale wala ta wale le kan si ko sare ju si wa lowo oya olorin oba wale walata yey honorable trophy ni wa gba yi honorable trophy ni wa gba yi ti ma ni o fun mi loti honorable ni o fun mi wa gba yi honorable o fun mi wa gba yi e ba ma se ko mo honorable ni o fun mi wa gba yi honorable ni o fun mi wa gba yi be ma be sile honorable ni o fun mi o wa gba yi honorable ni o fun mi wa gba yi ah ma be di o ti mu drobi o ti mu honorable eh honorable ni o fun mi wa gba yi honorable ni o fun mi to fun mi koyi to ma bo si King so the beat, come down. What's your movie, Mary? So now, hey. If what you want with me, why you are a letter? One of them will see. One of them will not be. Here, Mary, and I say, yeah, yeah, yeah. I saw your meteor. I gave it to every good be. I don't laugh, come down. I did up to. I will lay. One man, one of them. One of them guys, you see, you know, you know, much trophy. Then, no, guys, you see, what you want to go on easy, won't play. You know, everything will come to you. Engineer, can I be? Engineer, I can love you. I can love you. Engineer, you carry. You don't move. Honorable, don't move. I'm getting. I'm getting more. Oh, God, open, honorable. Open, honorable. He ain't hot, he ain't hot. I think omo lawa segun wa le rufa nko o fe ran rewu profit gba vazia ayi lara oni yawo ni gbogbo ti so mu ibi tó ti ṣe pé yàwó lẹ́ni vaziya ayilara honorable ni wọ́n mú lẹ́ni o sunday aláṣẹ o rodanet
Contact. Ronanet. TV. Ongongo. Adin Trophy Lohu. Neri. Adishola. Morufatu. Omade Soya. Oguwale. Sebi Tawe. Overon Tim Trophy. Honorable. Atiye Tude. Ye to debi ye kiri bi Fasa ya yo kare ayila Oni ya wek ni Sinuke no yige Loko iboki ema kwadu ugoti Nishola adewale Ade tigi Uburatu Omo ade tigi Umi Oroshola Fala de Gogara Moviki, Orotia, não, ai, oh, Papa Valetio, o Care, o Geni, Papa Valetio, o Care, Papa Valetio, o Care, o Geni, Yakini, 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 Yo todo o I could be any goal, is she a loss of me? I don't need your home. I don't need your home. I don't need your home. Oh, my. See you. Back. I don't need your home. I don't need your home. I want to show my area. Thank you, Best.
to push all our hotel, where you burn. Hotel, where you burn. Where I can't go, Dallas, so it's the show. Nta ko wa lagbara gan sa faji ta mo se o ni agbara e je so fun yin ibi ta ba de ni ose to ni re to ba de ose to nbo eni ta ma gbe wa fun yin ah mi ni so tori mo le dede ya yin lenu ke kan dede ri paso ki n dede ya yin lenu to ba wu mi mo le gbe de video wole tinu ba bi mi tan. We are loaded, we've got everything here by the grace of God. We love you. E ma je tun yi gbogbo e tori eyin ah omo ibo tem so fun wa pe a connect yin e ja ma yi gbogbo papo tori yin. So by the grace of God, next week promises to be wonderful. Next week promises to be great. I tell you, next week we are bringing something very beautiful, something very dynamic, something very unique to you, ladies and gentlemen. My people, God bless you. We appreciate you. Thanks for supporting the brand Trophy Lager Beer. We love you. We say God bless you. Next time we will come with something very, very wonderful. I tell you, you will be entertained to the fullest. And I tell you, the next week, we are going to be featuring some comedians. We're going to be having some Instagram, social media comedians and all that. And also we're having the likes of, I don't want to mention. Somebody's just coming. I tell you, you will enjoy the person. Eja file baye. Eyo mo Yoruba, omo Ibo, atausa gbogbo wa jo lepo. Eja ma sere trophy. Lagbara Olorun, emi ati yin. Last to your next week, Saturday. Kone maje, ekbe body, ekbe se. Timo baso kwe, honorable trophy. Kile ma wi, wakba yi. Asi koto lati fokwe fokwe. Asi koto lati funi funi. Iba ti te fa moto gamo. Para yo yi, trophy na kwe eba yi. Mr. Tope, Wabayi, Adeolu, Wabayi, Mr. Deli, Wabayi, Papa Sodiq, Wabayi, Honorable, Wabayi, Adeolu, Wabayi, Mr. Deli, Wabayi, Papa Sodiq, Wabayi, help me to pick my pants style in place. There is pandemic outside. Thank you. Obo eni tun mu trophy dada. Yeah. Adara ko wa o. Yeah. Abayi. Obo eni tun mu trophy o. Ogo eyin to mu so bi dede e jawo aso gbagbe oni koyin yeah.